ẹ ti kùnà béèrè kan o mo kàn ní wọn ò fún yín ní ìbéèrè míì tí ń fi bá yín jírọ̀ rẹ̀. bí Yorùbá bá pòwe pé àgbà tán là á gbọ̀lẹ bá a bá dáṣọ fún ọ̀lẹ àápa láró ni. ẹ ti parí ẹ̀. kò tí ì parí. gbogbo ẹ̀ lẹ ti sọ tán ẹ̀ ni. gbogbo ẹ̀kọ́. òwe mi wá kọ́ ẹ̀kọ́ lẹ́nu ni o tó mọ gbogbo àwọn ọmọ tẹ́ ẹ sọ yẹn o. ẹ bẹ́ẹ̀ jẹ̀bùn ẹ wá kẹ́kọ̀ọ́ ni. àìrọ́ àṣìta bá ti kẹ́kọ̀ọ́ débì kan àhẹ́ṣẹ̀ wa máa sọ pé àwa náà fẹ́ wọ́n máa jẹ. wọ́n ní àpò burú o ta ló wà nínú. ẹja ní dàrú gidigba lálẹ́ odò ọmọdé òní ní dàgbà lọ́la àgbà wàá búra bí Yorùbá ṣe ọ rí ọmọdé ní ká fohùn gbogbo fún. ẹ pàdé Káyọ̀dé Àjàó tí gbogbo yín mọ̀ sí àròyé ọba lórí ètò àgbà wàá búra.